Okay. Ẹ káàbọ̀ sórí ìkànnì Bunmi Adetona lónìí ibi tá à ń lọ ò jìnnà ṣùgbọ́n ibi tá a máa yà pọ̀ gan. Mo rí fọ́nrán kan ni tí wọ́n ṣe ní nǹkan bíi ọdún 13 sẹ́yìn. Òun náà sì ló wà wájú mi yìí tí mo fẹ́ kájọ wo bí ìran Yorùbá ṣe wà civilized tó kó tó di pé àwọn òyìnbó amúnisìn dé ní ọdún 1472. Òun náà ni mo sì fẹ́ kájọ wò yìí. Professor Akintoye àwọn náà ni náà wájú mi mú yín bá yín sọ̀rọ̀ ẹ̀ bọ́ ẹ jẹ́ kájọ wo nǹkan tí wọ́n sọ ní nǹkan bí 13 years ago kí gbogbo nǹkan tó di ní òní. Welcome back to this edition of the Banji channel. I thank our guests, Professor Akintoye and Professor for spending their time to come and continue the discussion. Before we continue, I'd like to introduce this book, A History of the Yoruba People, written by Professor Banji Akintoye. It's a very comprehensive rendition of Yoruba history from the earliest times to the present, and it actually deals with some of the issues we are discussing and we'll be discussing as time goes on the Yoruba History channel. And it's a very nice, comprehensive book which is being sold all over the world, and which Oduapa Finder is making arrangements to get at a discount. So, you want to grab a copy? Let us know at Oduapa Finder, and we'll make the announcements on the discount available. It's once again A History of the Yoruba People by Banji Akintoye. And he's right here sitting beside me, and we'll hear lots of wisdom from the two men. Thank you and welcome, sir. Welcome. Now, the main issue I want us to discuss today is on Yoruba urban civilization. It is said by scholars worldwide that the Yoruba were the most urbanized people in Black Africa. That is, that the Yoruba were the nation that built and lived in towns more than any other Black African people. Exactly ibi tí wọ́n dé yìí mo ti sọ ní ọ̀pọ̀lọpọ̀ gbà mo rántí nǹkan kan ló yẹ kí n post nǹkan tó wọ̀n mo ti sọ ní ọ̀pọ̀lọpọ̀ gbà pé Yorùbá ti wà civilized and thank God pé copy ìwé kan wà níbi tó pè ní the New Universal Library lórúkọ ìwé yìí mo ti bá yín sọ̀rọ̀ nípa ìwé yìí dáadáa tí máa ṣí sí page 456 níbi tó ti sọ̀rọ̀ nípa Yorùbá òun náà lẹ ń wò lójú screen yìí yẹn ẹ wo nǹkan tó sọ nípa nǹkan tí wọ́n ṣẹ̀ sọ tán sìn and ìwé yìí ọdún 1960 ni wọ́n ti ṣe ìwé yìí ní orílẹ̀-èdè England so ìwé yìí máa wà lára nǹkan tí màá fi máa back nǹkan tí wọ́n sọ nínú fọ́nrán yìí màá fi máa back ẹ̀ up so ẹ jẹ́ kí n ṣe fẹ́lẹ̀ síwájú mi kájọ máa wo fọ́nrán náà lọ. I believe our viewers would like to be enlightened on that what is this about urban civilization? Okay, urban civilization simply means people developed towns, lived in towns, and towns helped the development of their civilization. And no other Black African people developed towns as much as the Yoruba did. From as early as the 10th, 11th, 12th century, the Yoruba had been building towns and living in towns. By the time the first Europeans came to the coast of West Africa in the 15th century, there were already many large towns in the interior of Yoruba land. They saw some of the towns on the coast, but they also heard of the many towns in the interior. For instance, one Portuguese trader on the coast of in Lagos wrote about Ijebu-Ode as early as the beginning of the 16th century. So we have all had towns. By the time he was writing about Ijebu-Ode, there were probably hundreds of towns all over Yoruba land. And then the first Europeans to go into the interior of Yoruba land from the coast did so in 1825 to 6. Ẹ jẹ́ kí n tún dá dúró báyìí kó tó di pé a lọ sí the first European tó wọ ilẹ̀ Yorùbá which is Clapperton ní 1825 kó tó di pé a lọ sórí ẹ̀ ẹ máa rí pé wọ́n sọ pé wọ́n kọ nǹkan nípa Ìjẹ̀bú-Òde as at 16th century the only reason tó fi jẹ́ pé Ìjẹ̀bú-Òde nìkan ni wọ́n lè kọ nǹkan nípa àti kó àti bí Benin ní ìgbà náà
òun ni wípé gbogbo àwọn òyìnbó tó wá nígbà náà wọn ò lè wọ interior, wọn ò lè wọ hinterland náà the right word fún, wọn ò lè wọ hinterland nítorí pé kí ni wọn wà immune sẹ́fọn. So gbogbo ìgbà tí slave trade gan lọ lọ́wọ́ gbogbo ìgbà náà kò sóyìnbó tó ń wá sí hinterland. Wọ́n rely lórí ok ẹ jẹ́ ká máa wo fọ́nrán yìí náà lọ, ó dà pé wọ́n sì ṣàlàyé ẹ̀ dáadáa nínú rẹ̀. Record is available to everybody to read. That's Captain Clapat and his team. Their testimony is that every few miles, all over Yoruba land, they came to a town that is large, well populated and clean. Studded, they said, with clean habitations. They said the roads to some of the towns are through an avenue of noble trees and so on and so forth. That is what we are referring to when we're talking of Yoruba urban civilization. And then the urban civilization, living in towns, did a lot of things for Yoruba civilization. It created sophisticated political system, a sense of freedom, a willingness to accept people from other places, and so on. You know, when people live in small community, in old towns, in the bush, they tend to be hostile to foreigners. But when you live in a town, a large town, you tend to be open. Marketplaces develop there. In fact, some of the things that develop in Europe, you're talking about hotels and restaurants. Yoruba towns had roadside food sellers and buka, where the traveler through the town can go in and buy food. The living in town broke down the rigidity of separation between lineage and lineage. We all live in the same town, so we are all members of the same community and so on. That's why the Yoruba are today more cosmopolitan in their attitudes, more willing to accept people from other places, more in political life, more open, more inclined to democratic tendencies, more willing to give their women freedom, and so on. All of those things are the gift of our urbanism. We an urban people just lifted the Yoruba people culturally in terms of civilization above a lot of their neighbors. That's it. Nothing much other than to just put in the sentence that the practice of communalism is almost goes in parallel with urbanization. The Yoruba attitude to politics as you see it today essentially says that whereas every individual is so an individual, the Yoruba thinks he is because we are. Community. The community has been so important in Yoruba land, and it couldn't have happened if we were isolated little villages where every family was named to itself. So when we are analyzing what is happening to Yoruba in Nigeria and what is happening to Africans and what have you, we cannot dodge the effect of urbanization on Yoruba. And sometimes we complain about what looks like a negative thing in Yoruba when in fact it is possible. Like this, nǹkan tí wọ́n gbìyànjú àti sọ ní bíbá yìí, ó ní nǹkan tí inú mi máa ń dùn sí láti gbọ́ nítorí pé a ti yí ìlànà bí a ti ṣe ń ṣe nǹkan padà. Torí ní ìgbà tí wọ́n sọ yìí, ìlànà orí kan ló ń bímọ, ìgbà orí ní bá ní wò, òun là ń lò ní ilẹ̀ Yorùbá nígbà náà. Ṣùgbọ́n nísìn ìlànà tá ń lò ní báminọ́mọ mi kò dénú ọlọ́mọ, òun ni ìlànà tá ń lò sìn. So nǹkan tí wọ́n gbìyànjú àti sọ níbi òun náà ní eléyìí. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Our determination to go communalistic and to watch out for one another over and above individual interests is what brought us to where we are. I agree that is now being corrupted, but we are going to have to seek a balance between
the heritage that they got from urbanization and the corollaries and the imperatives of today's Nigerian politics. Okay. Well, you mentioned something about the imperatives of Nigeria's today's politics. How has living in towns helped the modern development? How has that? It has helped Yoruba people a lot. It has helped Yoruba people a lot. January 17, 1955, universal free primary education was declared all over Western region. And the Yoruba were not the only people organized. Their cousins, the Edo, and the Shekiris and what have you, in what was then called Western Nigeria, all the way up to Budi and to Nasaba. There's a culture of urbanization. So when Awolowo decided, and his people decided that we were going to have free education, it was cheap. Because they could build a school in every urban center and it will fill up rapidly. The Yoruba families went about a mile or two or three to their farms during the day and came right back to the city or town in the evening. So they had security, they had what we can call economy of scale. So it was easy for Awo and his colleagues to put a school everywhere where one was needed. They didn't have to build infinitely many of them. Now take that and take it to another community, where they have isolated villages all over the whole place. No government will have the resource to build a school for 4 people in a village and 10 people in a village and all of that stuff. And so the survival and continuance of free education in Western Nigeria was a consequence of urbanization. Then at this point, mo tún fẹ́ fi àkókò yìí rán àwọn àgbàlagbà wa létí tán wà ní ìjọba nísìn nǹkan tó ṣẹlẹ̀ tó wà ní early 90s. Then kí ni ẹ̀ tún fi àkókò yìí sọ fún àwọn tó jẹ́ Gen Zs nípa nǹkan kan tó wà lẹ́yìn 90 nípa education ní ilẹ̀ Yorùbá. Mo rántí dáadáa wípé ní early 90s a ní school méjì ló wà, school 1 and school 2 ló wà ní every public school. School kan máa lọ látàárọ̀ I think 8 o'clock títí di bẹ́ẹ̀ bí 1 o'clock tó máa close on 1 o'clock. Another school 2 máa resume láti 2 o'clock. Ẹni tó bá ti wà ní school 1 ò ní ìdá ti wá sí school 2. Ẹni bóyá school 2 máa resume láti bóyá 2 or 3 o'clock títí di 6 o'clock. But kò sírú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ nísìn. So nígbà yẹn tó bá yẹ pé oko náà ló fẹ́ lọ látàárọ̀ àbó fẹ́ lọ kọ́ṣẹ́ kan látàárọ̀ ó lè lọ. So tó bá máa fi dọwọ́ sàn ó lè wá resume fún education and bí most of them tó wà ní government nsìn bí wọ́n ti ṣe kàwé nìyẹn ni wàá mọ reason tí wọ́n fi rí option yẹn bí option mọ́. So ẹ jẹ́ ká tẹ̀síwájú mo kàn ní kí n tún fàkókò yẹn rán wa létí náà ni. Failure of free education in Eastern Nigeria, which was started in 1957, 2 years after, his failure was not because he was less smart or they had less resource. It was because the spread of the population in Eastern Nigeria did not support that kind of practice. Yes. Even from the beginning, when the Christian missionaries came at the middle of the 19th century and started to build churches and schools, the urban population, the urban civilization of Yoruba made it easy. So they were just going establishing churches and schools in towns all over Yoruba land. They couldn't do so in many other parts of Africa or many other parts of Nigeria. But there were no such towns. The result is that education then went very fast in Yoruba land. Christian missions were all over the place. The first schools were built in the late 1840s. By the 1860s, there were Yoruba families sending their children away to England or whatever to go and learn more from the Christian mission elementary schools. So that by 1870, Yoruba were already producing university graduates, lawyers, doctors, engineers, surveyors, etc., and so on.
no other Nigerian people produced a university graduate until 1934. That's almost 70 years later. 74 years. So it's the urban facility makes the Yoruba land jump ahead. That's the power of urbanization. The fact that the others were not as urbanized as the Yoruba created a drag which the Yoruba did not have to suffer. That's cool. Why do you think, or why did the Yorubas develop in that way? That's urbanized. Why did they develop? It's responsible for it. Yeah, the first town we built was Atufu. And that was in the 10th century. Before then, we had lived in small communities too, like most other people in Black Africa. But sometime in the 10th century, the people in the bush, in the forests of Ife, the small communities scattered about 20-something of them, they began to fight one another. And the fighting went on and on and on and on until, somehow something happened in their mentality, and they said, listen, we can't continue to fight like this. Let's bring this fight to an end. But let's come together as one town, as one settlement. That's how Ife arose. After Ife, the example of Ife then created a momentum, and Yoruba people began to go in the bush to go and find more towns like that. So wherever they found a group of small settlements, they would say, let us come together. And in some cases, the people in those settlements would accept the newcomers and to start a town. In some cases, they would say, no, this is our land, and fight. And then they will fight. But in the end, there will be a town. So that's how towns were established all over Yoruba land. In the space of 300 years, in the space of 400 years, by the 16th century, most of Yoruba land was covered by towns, each ruled by a king, all over. And they also developed the practice of building walls around their town. The wall became a proud thing. When you are proud that you live in a town which has a big wall, and the wall is cheap, or well, not cheap in terms of human labor. You dig a big trench around the town, and you lift the earth from the trench on the inside, so that if an enemy is coming, you will have to go down into the trench and then try to climb up before reaching your town. So that's the Yoruba type of wall. You see it in Benin, you see it in Owo. There are some towns in the Yoruba land had very proud walls. There was a time a lot of people built one of the greatest walls in Yoruba land, and people began to call them Ilaya. Yara. The name of the wall is Yara. That is Ila of the Great Wall. And one Olowo Oshoboye in the 18th century decided to build a great wall for and he mobilized his people, and they built a great wall for World War II. So people used to travel from other parts of Yoruba land to go and see the wall. Okay, mo ti ti pause ẹ torí mo kàn fẹ́ hard information tó ń sọ ẹni. This same wall náà ni wọ́n build ní Ketu ní Benin Republic. Tó bá yẹ pé ẹ ti máa wo ìkànnì yìí, a lọ síbẹ̀ ní kòpẹ́kòpẹ́ ìta fi hàn yín tí wọ́n máa gbẹ́ ìwò. Nǹkan tí wọ́n gbìyànjú àti yànnàná dáadáa níbí òun náà ni pé yíká ìlú kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá wọ́n máa gbẹ́ ìwò, ó máa jìn, bẹ́ẹ̀ ló sì máa fẹ̀. Òun náà máa gbẹ́ yíká, òun ni wọ́n wá ń pè ní fence ní ìsinmi mọ Yorùbá fence. Tẹ́ bá mọ Yorùbá fence, ẹ bá mi kọ sí abẹ́ comment section. So òun náà máa fi ṣe fence nígbà náà. Wọ́n wá mú ilẹ̀kùn kan, wọ́n wá ṣe eléyìí tí wọ́n ṣe ní Ketu bí tí mo ti lọ rí. Òun náà wọ́n pe ilẹ̀kùn yẹn náà ní àkàbà ìdènà. Àkàbà ìdènà yẹn wá ní ó wá láwọn kọ̀ọ̀kan tó máa ṣe sí spiritually. Me really fẹ́ go into that, but according to nǹkan tó sọ fún mi ní Ketu, òun ní pé
tí the right one bá ṣí sínú ó mì pé war ń bọ̀ nìyẹn so ìta ló gbọ́dọ̀ ṣí sí wọ́n dẹ̀ explain ẹ̀ fún mi tó bá yẹ pé ẹ̀ tí wọ ẹwu comment section mi the first link tó wà ń bẹ̀ ó ní link tẹ́tí lè wo fídíò yìí dáadáa eléyìí tí mo sọ nípa kitchen yẹn then kó wá tó di pé mo tẹ̀síwájú again náà mo fẹ́ bi yín pé ṣé wall tí wọ́n sọ nípa tọ̀wọ̀ yìí ṣó sì wà níbẹ̀ because ti Benin Republic sì wà níbẹ̀ so mo ń try láti béèrè pé ṣé ti kìíní náà ti Benin tí wọ́n sọ náà ó sì wà níbẹ̀ dísìn táwọn èèyàn ṣe máa ń lọ síbẹ̀ fún tourism so ṣé tọ̀wọ̀ náà sì wà níbẹ̀ ẹ jọ̀ọ́ ẹni tó bá mọ̀ kó bá mi kọ sí comment section ẹ jẹ́ ká tẹ̀síwájú. So that is it. So building walls around our town became a matter of pride. Yeah. All right. On the question of pride, this is just an aside, and I want anyone to ask that of you to. And again, Ọ̀yọ́ náà, Ọ̀yọ́ náà ní fence, but tí wọ́n àwọn ò gbé wọlé, àwọn mọ gani. Òun làwọn kan máa fi sọ pé the city of big walls. Òun làwọn Fúlàní àti Haúsá tó máa wá trade lọ́yọ̀ọ́ nígbà náà. Particularly Ọ̀yọ́lé, òun ni wọ́n máa ń pe Ọ̀yọ́ nígbà náà. There is a difference between pride and arrogance. Yoruba people are very proud of their history. They are very proud of their culture, but they are so sophisticated that they don't become arrogant towards others. In fact, the Yoruba man is ready to accept other people so easily. We say àlejò là ń jò fún. That's the only Yoruba. Àlejò, it is the stranger among us for whom we bend. We bend. We bend for the stranger. Àlejò là ń jò fún. We provide first for the stranger in our midst. That's the Yoruba. That's a common Yoruba. Yeah, we bend for the stranger among us. We say we are the ones who hide bits of food in the eaves of our houses, so that the unexpected stranger may not suffer. You know, and our kings provided for accommodation in their palaces. Every Yoruba king, every Yoruba palace had a quarter near the marketplace, near the king's market, where strangers were allowed to come in and live and feed on the king. You know, that's the way we were. So we beg for the stranger, we provide for the stranger. There's no room for arrogance in that. In 1790, one Hausa trader in the Akesa market in Oyo went to the palace crying that some boys had stolen some goods from him. The Alafin personally took it up. Because that's serious. In Yoruba culture, the people you avoid touching, the people you avoid hurting are the foreigners. Because they are the sons of the king. The Yoruba king is the father of the strangers in his kingdom. So you don't touch them, because then you'll be causing yourself a lot of trouble. And this Alafin, when they reported at the palace, he took it over. He appointed some chiefs to go and investigate. 2-3 days later, they didn't come back to report to him. So he suspected that some big men might be hiding the boys who committed the crime. So he brought out his Shango something and called on Shango to go and strike not at the boys who committed the offense, but at the important people who are hiding there. That is how serious Yoruba people took the protection of strangers. A stranger can walk into a Yoruba compound and immediately begin to beg food, love, support. And if he walks out of that compound to go and do his business, and you go and entreat him, that compound will feel hot. And they will be after you because you have fought a stranger in their compound. That's who we are. There is no room for arrogance in that type of culture. Yeah. That's good to do. The other reason. Ṣé ti rí nǹkan tí mo sọ wá pé tó máa ń sọ pé ọ̀làjú wa
mo rate high ju nǹkan tí àwọn òyìnbó amúnisìn gbé wá fún wa lọ, nítorí pé mo ní ìgbàgbọ́ pé àwọn ni wọ́n slow ọ̀làjú wa down, àwọn ni wọ́n jẹ́ kí ọ̀làjú wa rinlẹ̀ gidigidi gan. And tẹ́ bá fẹ́ mọ eléyìí, mo fẹ́ rọ̀ yín ni, mo fẹ́ fún yín ní àwọn museum méjì àbí mẹ́ta kan tẹ́ ní ìdá ti lọ. Ẹ jẹ́ kí n fún yín mẹ́ta. The first one tí mo fẹ́ recommend fún yín láti lọ, ó ní the National Museum Ilé-Ifẹ̀. Ó ní the first museum tí mo fẹ́ kẹ́ lọ. Ẹ lọ wo àwọn nǹkan tó wà ńbẹ̀, kẹ́ wo àwọn nǹkan tí Yorùbá ti ń ṣe kó tiẹ̀ tó di pé òyìnbó amúnisìn dé rárá, kẹ́ wo pé ta ló kọ́ wọn ní gbogbo àwọn kinní yìí. And the second one, ó ní Oòduà Museum and Hall of Fame lórúkọ museum kejì. Ó wà ní 23rd floor àjà kẹtàlélógún ní Cocoa House àbí kẹrìnlélógún dẹ̀ ni. But tẹ́ bá ti dísàlẹ̀, tẹ́ bá ti ní Oòduà Museum and Hall of Fame, òun lẹ́ ń lọ. Wọ́n á júwe fún yín, máa gun elevator débẹ̀ 23rd floor. And the fourth one náà Ìbàdàn náà ló wà, and the third one jàre Ìbàdàn náà ló wà. Ó wà ní Alẹ́ṣinlọ́yẹ́, wọ́n pè ní the National Museum of Unity. But ìyẹn ẹ máa rí gbogbo nǹkan tí wọ́n ti ń ṣe ní Nàìjíríà pátápátá, bóyá the knock terracottas from Ife and so many other things lè máa rí níbẹ̀. So mi really fẹ́ go into that. Ẹ jẹ́ ká parí fídíò, ó ti kù díẹ̀ kò ṣe tán. Ìbéèrè tí wọ́n fẹ́ bi yín kó wá tó di pé mo tún tẹ̀síwájú, òun náà ni pé ṣé irú love tí àwọn baba ńlá baba wa ní sí àlejò tí wọ́n ṣàlàyé nínú fọ́nrán yìí, ṣé ẹ rò pé ó sì yẹ ká máa lo irúfẹ́ náà pẹ̀lú àwọn àlejò wa ní ọdún yìí? Ó ṣe kókó, ó ṣe pàtàkì, ẹ bá mi dáhùn, torí pé tẹ́ bá wo gbogbo àyíká wa, ẹ máa rí pé wàhálà tó pọ̀ jù lórí ilẹ̀ wa àwọn àlejò wa ló ń dá á lẹ̀. Má jẹ́ kí n dárúkọ àlejò kankan, ṣùgbọ́n nǹkan tí mo sọ yẹn ó ti yé yín. Ẹ̀dẹ̀ má gbàgbé pé fídíò yìí 13 years ago ni wọ́n upload fídíò tí mo rán sọ fún yín, ká wá fi wo nǹkan tó ń ṣẹlẹ̀ nísìn. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Where that can be room for arrogance is that Yoruba are embarked on their own version of development, and they were aware that whereas they have core values, the core issues that will be Yoruba forever, they were not objecting to any addition from outside to enrich the core of their values. So you can't have additions if you didn't have strangers bringing them in. So their love for strangers was practical in the sense that it introduced new ideas to be examined and chewed. If bitter, spit it out. If useful, digest it. Yeah, that is the Yoruba way. Thank you for your contributions. Once again, we run out of time. Before we go, so fọ́nrán náà lẹ́tí òótọ́ yẹn náà ṣàtìrípò ti tán. So mo fẹ́ mọ̀ ọ̀gọ́ tẹ́ rò nípa fọ́nrán yẹn, torí èmi kọ́ ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n nínú rẹ̀. Kò ní jù báyìí lọ lónìí. Fídíò mi tí mo fẹ́ kẹ́ wò ló ń jáde lójú screen yẹn. Tó bá dẹ̀ yẹ pé ẹ ti ń like fídíò yìí tẹ́lẹ̀, àsìkò ní tẹ̀lé bá mi like fídíò ẹ, like ẹ, comment ẹ jẹ́ kí n mọ̀ nǹkan tẹ́ rò. Orúkọ tèmi á máa jẹ́ Bunmi Adetona. Yorùbá pọ́nbélé sì ni wá lórí ìkànnì. A máa ń rán wa létí ibi tá a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ gẹ́gẹ́ bí ojúlówó Yorùbá, kí ìtàn, àṣà àti ìṣe pẹ̀lú èdè Yorùbá kó má bàa parun la fi dá ìkànnì sílẹ̀. Ǹjẹ́ kó wá tó dìgbà míì, ẹ má gbàgbé láti like ara yín. Ó dàbọ̀.